yóò ní fàárọ̀ o ìlú yóò ní fàárọ̀ o òṣèlú tí wàá dọ̀jẹ̀lú ìlú yóò ní fàárọ̀ kò síná kò sómi ẹ̀ ṣeré ìlú yóò ní fàárọ̀. ọ̀jẹ̀lú gbẹ̀yẹ kan kò síná kò sómi ìlú fararọ àtúnṣe lábẹ́ kí ló lè tòrò. ọmọ nàìjíríà ẹ jẹ́ ká ronú o. ó jọ bíi pé ọ̀hún ti dogun. ń ṣe bíi pélédùmarè pọ̀kẹ́díwọ́. fún gbogbo ọmọ adarí wuru. ọ̀rọ̀ àgbà ni yóò ṣe lówùúrọ̀ ó di dandan kó ṣe lálẹ́. àmọ́kùn alẹ́rù ẹ̀ wọ́ olókèlè ń wo ẹ̀ wò sálẹ̀ ni abálájọ tìlú yóò fi gún régé bí ìdodo ẹ̀fọn. ewì lọ́rin ìránṣẹ́ kéwì tí í jíṣẹ́. mo pé tẹ̀lé fọ́jú olóṣèlú ń tẹ̀ tó lóhùn ń sùn gan. ìgbà tí ó sùn tá lórí. yorùbá ló ní bí iná bá kú afẹ́rú bojú. gẹ̀dẹ̀ bá kú afọmọ ẹ̀rọ kò ní è. kí ló dé èmi la gbé nígbà olóṣèlú tàgbà tọmọdé tewé ìwòyí. ọ̀rọ̀ òṣèlú 2023. àṣírí olóṣèlú ìṣẹ̀yí mo fẹ́ tú o. ẹ bá mi ká lọ. ibi wọ́n bá wa dé. ibi wọ́n bá wa dé rè o. ewé ìwòyí nínú ìlú abínibí olómìnira. ẹni létí inú ni ó gbọ́ gbígbó àwọn. àìrìnàpọ̀ ejò. tóun ní díẹ̀ jẹjọ. bá a bá kọ̀tà àgbọ̀nmọ́ lásìkò yìí. bóyá lálẹ́ gbọ́nmọ́ mo fọlọ́ ń búra. sáwọn tá a ní kí wọ́n ṣàtúntò orílẹ̀-èdè yìí. tí wọn ò dún pínpín. sáwọn la tún fẹ́ máa bá lọ. ọ̀tọ̀ lóṣèlú ọ̀tọ̀ lọ́jẹ̀lú. ọ̀tọ̀ làwọn tí ń ṣèlú. ó mà ṣe o. ọmọ nàìjíríà òkú sẹ́yí wá. àwọn olórí gbogbo ń bẹ́bá. ó ṣekú sẹ́yẹ táyà sórí àpèrè. ó ń sọ lágbára ọmọ orílẹ̀-èdè yìí dòtú bá ń tẹ́. ó ká mi lára. bẹ́ẹ̀ sì nínú àwọn òbílẹ̀ jẹ́ ń dùn yùngbàyùngbà. akọ́yin jẹun màgbẹ́dì ń wádìí ẹ́. àwọn kọ́lájọ́gun mínírà pọ̀ bíi torílẹ̀-èdè yìí. ṣé mọ́tò yìí o. ọgọ́rùn-ún ọdún sóní ká máa lé wọn a ò lè bá wọn. ìwádìí ìjìnlẹ̀ ló fìdí ẹ̀ múlẹ̀. òbí ẹja tẹ̀gbọ́rẹ́dà kárọ̀nù o. gbogbo ọmọ nàìjíríà. ó ti yẹ ẹ máa bá mi ká lọ. àṣírí àkọ́kọ́ tí mo fẹ́ tú jáde. nínú kòtò tí kòtò tó ló kó sí.